ẹ̀yin ọmọ ẹgbẹ́ abd òní lọ́jọ́ àìkú o òní lọ́jọ́ ìpàdé ọ̀sọ̀ọ̀sẹ̀ wa ẹ túyáyá kẹ́ túyàyà ẹ pé gbogbo àwọn ọ̀rẹ́ yín ẹ mú ìwé yín ẹ mú gègé yín kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé ti tòní. ní ìpàdé wa a máa rán ara wa létí gbogbo ohun tí a ti kọ́ láti ọjọ́ ajé títí di ọjọ́ àbámẹ́ta a ó tún wá kọ́ ẹ̀kọ́ ti ọjọ́ náà. Ó ti yá o. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí ni ọ̀rọ̀ atọ́kùn. Kí ni ọ̀rọ̀ atọ́kùn? Ọ̀rọ̀ atọ́kùn ni ọ̀rọ̀ tí ó máa ń fi ipò, ọ̀nà tàbí ìbáṣepọ̀ hàn láàárín ọ̀rọ̀ méjì. A máa ń lò ó pàápàá jùlọ fún àwọn ọ̀rọ̀ orúkọ láti fi hàn wá ibi tí ọ̀rọ̀ náà ti jẹyọ àbí ìbáṣepọ̀ tí ó wà láàárín àwọn ọ̀rọ̀ orúkọ méjèèjì. Àwọn ọ̀rọ̀ atọ́kùn tí a máa ń lò nínú gbólóhùn náà ni ní inú, ní orí tàbí lórí, níwájú, láàárín, lẹ́gbẹ̀ẹ́, lẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àpẹẹrẹ, omi wà ní inú ife ìmumi. Ṣìndára fi ìwé náà sí orí àga. Bímpé ń jó níwájú ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Ẹ jẹ́ kí a wá sáré wo ọ̀rọ̀ ìṣirò kí a fi ká ẹsẹ̀ àwọn ìsọ̀rí ọ̀rọ̀ tí a ti ń kọ́ nílẹ̀. Àwọn olóyìnbó ń pè ní interjections exclamation. Àwọn ni àwọn ọ̀rọ̀ tí a fi ń gbé èrò inú wa jáde, àwọn nǹkan tó bá bá wa lójijì. Wọ́n póríṣiríṣi ní èdè Yorùbá, wọ́n dẹ̀ máa ń ní ìtumọ̀ oríṣiríṣi. Bí a ṣe sọ́, bí ojú wa ṣe rí nígbà tí à ń sọ ọ́, àti bí ara wa ṣe rí nígbà tí à ń sọ ọ́, òun ni ó máa ń fún àwọn ọ̀rọ̀ wọ̀nyí ní ìtumọ̀ nígbà míì. Ẹ wá jẹ́ kí a sáré wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Èèyà tàbí ìkúnlẹ̀ abiyamọ o. Orí ìyá mi o. Yéèpà tàbí yéè. Hábà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ìbéèrè tí ẹ bá ní, ẹ fi ránṣẹ́ sí wa. A ó sì rí i dájú wípé a fi ìdáhùn a fi ránṣẹ́ sí yín. A ti fi iṣẹ́ àmúrelé wa, a ti fi ránṣẹ́ sí àwọn òbí wa. A ò rí jù báyìí lọ o fún ti ọ̀sẹ̀ yìí. Mo lérò wípé ẹ gbádùn ẹ̀kọ́ titi òní. Ẹ jọ̀wọ́, ẹ tẹ̀lé wa. Ẹ fẹ́ràn àwọn fọ́nrán tí a fi ń ránṣẹ́ sí wa lójoojúmọ́. Kí ẹ sì fi àwọn fọ́nrán wọ̀nyí, kí ẹ fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín tí ẹ lérò wípé wọ́n fẹ́ kọ́ Yorùbá láti sọ, láti kọ àti láti kà. A ò rí jù báyìí lọ fún ọ̀sẹ̀ yìí o. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o.